Gani ò lè túnú kan lára mi àrá ló máa pa ẹ́ dànù àti wọ àtàwọn ọmọ ẹ̀. I saw them yesterday bó ṣe parí mi tí wọn mo mọ̀ lọ sí ilé ìpàdé wọn lánàá mo park mo dúró àwòmọ́jú là ń wo ọmọ tuntun. Ìwọ ọ̀dà pé tẹ́ bá ti rí èmi ọmọ Lúkà òmeyọ̀ àwọn tí Sunday Igboho lò tó ṣẹnu wọn yẹn wọ̀nà kiri ẹ kọ́ wọn lọ́gbọ́n. Gani ò ní kú síbi táṣọ ẹ wà. Gani Adam rédèrèdè ní gbẹ̀yìn Eréṣùpá rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ. Adólèmí ń gbé. I will give them my number. Àwọn ọmọ ẹ̀mọ̀ mi ní kábàbọ̀. Ògùn ló máa pa ẹ́ dànù. Ilẹ̀ Yorùbá máa fìyà jẹ Gani. Ilẹ̀ Yorùbá máa rú mọ́ ẹlẹ́sẹ̀. Ìwọ ọmọ rádaràda. Alábàjọ àwọn bàbá wa ní wípé ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́ ìrìn àjò jẹ́ àtẹ̀gìrìgìrì. He showed that you are not a Yorùbás. Nígbà ẹ̀rọ bá ti mú ẹ̀kọ́ wọn lọ́gbọ́n. Who is you? Ta ni ẹ́ Gani? Ta ni ẹ́? Kí ni ẹ́ nílẹ̀ Yorùbá? Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò tó bí ẹjẹ́ ló ń bù ẹ́? Ló wá sọ̀rọ̀ the important person in Yorùbá land. Ògùn ló máa pa ẹ́ dànù. Ò ní jèrè tó bá ara wọn ọmọ ẹ wá. Ní ká máa bọ̀. Ní ká máa bọ̀. Àwọn ọ̀rọ̀ ẹ̀ lọ́rọ̀ láti borúkọ èèyàn jẹ́. Ṣùgbọ́n you want to turn yourself untouched in Yorùbá land. Ọmọ ní sìkú ìrókò. Àwa la máa sìkú ẹ ò ní kúre. Ó ní kúre. Wà á sọ̀rọ̀ sọ́ba ilẹ̀ Yorùbá. Wà á sọ̀rọ̀ sáwọn ìjòyè Yorùbá. Wà á sọ̀rọ̀ sáwọn ọ̀tọ̀kùlú Yorùbá. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí nílẹ̀ Yorùbá. Ta ni ẹ́ Gani? Àrà ló máa pa ẹ́ dànù. Kó àwọn àjẹ́ síta wà mọ̀ kọ́ ọmọ àjẹ́ ayé kan kò lè gbójúgbójú kó pa ọmọ àjẹ́ ọ̀run. Kò sí ìhàlẹ̀ tẹ́lẹ̀ hàmẹ́ èmi. Mi ò ní nǹkan kan tó kọjá Yorùbá. Ìdẹ̀ ní lajú mi lẹ̀kẹ́ ẹ̀bá Yorùbá jẹ́ kí Yorùbá di ìtàn. Gbogbo ọmọ Yorùbá ẹ gbọ́ ọ̀tá wa ní Gani. Àtẹ̀yìntẹ́ ìpèrè yín lọ́mọ OPC Gani. Gani ò ní ìran rere fún ayé yín. Gani ò pèrò bí ọjọ́ ọ̀la yín ṣe máa lẹ́dùn. Gani fẹ́ máa lò yín kó lè máa kọ́lé kó lè máa ra mọ́tò kó lè máa rí owó raṣọ funfun láti máa wọ̀ ni. Kò ẹ̀yin náà ẹ̀wọ̀nú mi ti yín bí ẹ ti ń rún pàmbẹ̀. Mo lórí ọ̀fẹ́ bá yín rìn dáadáa. Ẹ jẹ pomi ẹ jata mi. Lẹ́yìn tẹ́ wà lẹ́kìtì bíbẹ̀ I'm expecting you ẹ wá àtàkì mi. Ó kì í ṣe márùn-ún mọ́ lẹ́ máa ṣe mítì tó jẹ́ pé èmi ni máa dára ẹ̀dá yín lára yá ń bẹ̀. Tí màá tún fún yín nìkan Gani kan ń lò yín ni. And that is why I say that tó o bá jọmọ Èkìtì that you say I surrender with ààrẹ Gani Adam wèrè ni ẹ́ mùmú ni ẹ́ mùmú ayé wọn àtọ̀run. Who is Gani in Yorùbá land? Tí Gani fẹ́ sọ̀rọ̀ àìdí kànáńjẹ́gbọ́n mọ́ wà lọ́wọ́. Who is Gani? Adólèmí gbé o. Ẹ wá àtàkì mi. Gbàyẹn ní Gani máa mọ̀ pé Yorùbá tòde òní ó yàtọ̀ síta náà. Èmi ti sọ fún yín pé ewé egbò ilẹ̀ Yorùbá ò lè jẹ́ fún yín mọ́. Ọ̀dàlẹ̀ ni OPC Gani. Gani gan fúnra rẹ̀ ọ̀dàlẹ̀. Bíbélì wípé ó ní ojú Olúwa kan sí olùgbéraga agbéraga ènìyàn. Ẹni tí ò jẹ́ kankan. Ẹni tí ò lógun l'Íbàdàn tó lóun lógun l'Ékòó. Ẹni tí ò lógun l'Íbàdàn tó lóun lógun l'Ékòó. Ìgbà táwọn Boko Haram lọ bọ̀m̀bádì Ọ̀wọ̀. That is Gani Adam stay. Tó claim pọ́mọ Oǹdó ni àwa mọ̀ pọ́mọ àlè Oǹdó ni. Kí ló dé tí ò jáde síta? Bombasted. Ọ̀sìnwé
àti wá àti àsìkò láyé ọmọ ẹ̀ràn kíran bí bàbá ẹ ṣe da ọdẹ òmùrú I don't know why tó bá dé pé wọ́n fi ṣe Yorùbá ni ó yẹ káwà tá a jọmọ ọmọ Yorùbá ká jáde síta ó ṣe wá jẹ́ àwọn olórí burúkú ló máa tètè lórí ọ̀fẹ́ gòkè àwọn tó dalẹ̀ Yorùbá rú tí wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá dára ajáde síta òun ni olórí ológun ilẹ̀ Yorùbá Ògúndé ó dà ń fàdí sẹ́yìn àti wèrè olóṣù ẹ̀ tó wà lọ́dọ̀ tó pèrè ní ọmọ Ọbàtálá níjọ kúre ìmọ̀tú ìmọ̀jọ ni ìmẹ́ni bí kì í dalẹ̀ ní dalẹ̀ ìgbà tó bá orúkọ sédè Ìgbòho jẹ́ ta lórí ẹ we don't know you àti gbà pé o relevant ilẹ̀ Yorùbá jù kó lọ máa kó owó abẹ́dẹ́ funfun Ọya festival Ògún festival ó sì máa ṣe afẹ́fẹ́ festival àbí ó sì máa ṣe ọ̀rọ̀ festival bóyá gan ó sì máa ṣe aṣọ festival láti lè rí owó ná ọmọ àlè. We don't see you. Rí ẹ mọ́. That is why we did not call you. Àwọn kábíyèsí wa mi lè sọ pé àwọn kábíyèsí wa ṣe mistake. Wọ́n ṣe mistake. And thank God for their life. Wọ́n fẹ́ kí àṣírí ẹ tú. Ayé ẹni bá flag program yìí, ó máa fọwọ́ gbé ọmọ ẹ̀ sí ni. Ẹ bá flag program yìí. Àwọn ọba wa, thank God for their life. Program yẹn tó ṣe yẹ ó expose Gani Adams pé eléyìí ò ní kankan ṣe à ń sọ̀rọ̀ pé wọ́n pa ìran Yorùbá à ń sọ̀rọ̀ pé wọ́n pa ọba ilẹ̀ Yorùbá ìtàn ló kọ́lẹ̀ ó kọ́kọ́ ní kábíyèsí praise mi bó ṣe yẹ kẹ́ praise mi ọmọ àlè kí ló ṣe fún ilẹ̀ Yorùbá àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bú ẹ kí ayé àwọn ọmọ tó tẹ̀lé ẹlẹ́yìn lè bàjẹ́ will provoke you àwọn bàbá wa tó ti ní kábàjà àwọn ní kábàjà ìwà wa máa lé ikú sí àwa òjò pa bàtà pẹ́ jẹ́wẹ́jẹ́wẹ́ tí ẹ̀ a ní orílẹ̀-èdè Yorùbá máa dúró Gani níjọ́ tó bá ti ànánsì pé Yorùbá nation bó jẹ́ òkú ló máa bọ́ sí bó jẹ́ ọ̀sà ni ìjọ yẹn lágbádá tán ìjọ yẹn ló dẹ́ ní yẹ̀yẹ́ ìjọ yẹn làwa máa lé e kó lọ́mọlébi tó wà yẹ pé you did not belong to the Yorùbás àjòjì ni ẹ tó bá tẹ̀ máa gbé ilẹ̀ Yorùbá wọn náà àbá máa tìrìtì bí àlejò mo ń pè ẹ̀yin Ọ̀yọ́ Mèsì kí Aláàfin Ọ̀yọ́ tó dé mo ń pè ẹ̀yin Ọ̀yọ́ Mèsì ẹ wá kankan ṣe sọ̀rọ̀ Gani ẹ̀rọ lóye we don't want Gani again in Yorùbá land ṣé ẹni tó ń ránṣẹ́ ikú sí ọmọ Yorùbá tí ò lè ránṣẹ́ ikú sí àwọn Fúlàní tó pa ọmọ Yorùbá he claim he is from Ondo State thousand ọmọ Ondo State ní àwọn Fúlàní ti pa thousand ọmọ Yorùbá làwọn Fúlàní ti pa thank you for my brother tó pè mí tó sọ fún mi pé bàbá Èkìtì iṣẹ́ tán rán àwọn rèé o òun ò lè jẹ́ mo ní àná láàrin yín tí brother mi fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó bímọ fún wa mo ní àná láàrin yín mo ní àbúrò láàrin yín mo tún wá ní fámílì gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ láàrin yín mo ní ọ̀rẹ́ láàrin yín that is why ni mo fi ń rọ̀ bọ́ọ̀sì pẹ̀lú yín. wọ́n flag program yẹn lẹ́jọ́ ẹ má bá mi tẹ love and like. mo bẹ̀ ẹ̀yin tẹ́ bá ní YouTube ẹ gbé program ẹ jẹ́ lọ kó dọ̀dọ̀ Gani pé bàbá Èkìtì pé mo sọ pé ọmọ àlè ni àwọn tó rán níṣẹ́ yẹn kò yẹ kó ràn yàn ṣe ló yẹ kó wá bá èmi fara kó wá sèkìtì tí Gani bá wọ Èkìtì lẹ́ni tó bá fara rẹ lọ kó kọ́ mi bastard tí Gani tó bá bí ẹ̀dá wá sèkìtì I will told you that I'm Èkìtì man Èkìtì tó dé òní ojú wa ti là ọba mẹ́ta at a time tẹ́lẹ̀ bàbá pèmí ẹni bàbá Èkìtì pẹ̀lú gbogbo ìwé tẹ̀ka disgrace ló jẹ́ fún yín o kiri kan bàbá Akíntóyè pè mí bàbá yẹn dẹ́ bùsẹ́kù bàbá àgbàlagbà pé òun gbọ́ pé wọ́n pọ̀ ọba mẹ́ta lẹ́kìtì ó ní wọ́n ṣó fídíò bàbá lóhun ò lè wò
ó wá ní kára ọmọ kan ọmọ Èkìtì àwọn òfò wọn bá títí wá ṣe rí yẹ̀yẹ́. You don't know the meaning Ekiti Parapọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú OPC Gani tẹ́ ẹ bá lọ withdraw tẹ́jọ́ ọmọ Èkìtì. Ọmọ àlè nìyí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú OPC Gani tẹ́ ẹ bá lọ withdraw ká lọ ká ẹgbẹ́ yìí jọ ká kúrò lẹ́yìn wèrè. Torí mo mọ̀ pé ìran ẹ̀yin ò ṣe ọmọ ìran kíran. Ojúlówó ọmọ ọkọ Yorùbá nìyí. Ìran Èkìtì yìí dalẹ̀. Ọmọ Èkìtì tó bá dalẹ̀ Yorùbá ẹ ti mọ̀ pé ọmọ àlè ni. Ìran Èkìtì ìdálẹ̀ o. Ìran Èkìtì ìdálẹ̀. Mo sọ ń sì kẹ́ gbọ́. Ẹ kúrò lẹ́yìn Gani. Gani ò lóore kan tó fẹ́ ṣọmọ Yorùbá. Wèrè Ọbàtálá ẹni pé nígbà tó bá tó time. Ààrẹ Ọ̀nà Kakanfò máa jáde síta nígbà tó bá pa Yorùbá kú mẹ́wàá. Under the government of Buhari 26,000 plus ọmọ Yorùbá ní Boko Haram padànù. Kò tí tó àkókò fún Ààrẹ Ọ̀nà Kakanfò ló ti jáde. Wèrè àwọn tó máa dúró lókèrè tá máa sọ̀rọ̀ dídùn wọn ò lè wálé. Ẹ bá lè fẹ́ gba Yorùbá, you work for the Yorùbás. Come home. Ṣebẹ́ ìyẹn ni ìyá wa Ṣọlá kò gbọdọ̀ kú. Kò sáfúlé. Ó ń wọgbó. Kò dúró lókèrè kó máa sọ̀rọ̀ dídùn. Abánidá títẹ̀ bá wọn débẹ̀. Ṣọlá kò gbọdọ̀ kú. Mo gbégbó sàfọ́mọbìnrin yẹn. Ẹ̀yin wèrè kan tó bá pera lọ́mọ Èkìtì tó ṣe pákúbẹ́kúbẹ́ yóò gbé ọbẹ̀ o ó tẹ̀ra ẹ lógún ẹ̀ kò lógún ọbẹ̀ kankan. Torí tó bá àtàkì ìdílé yín Gani ò ní yọjú. Tó bá ṣèṣì gbé ìyá tó gbé bàbá ẹ ókè ò níyà ò ní bàbá mọ́. Tó bá ká ìyàwó ẹ mọ́lé tó bá gbé wo ṣọmọ pé párọ́ tó wà lábẹ́ Fúlàní ògbògbò kí ògbò ní. Sórí ìyàwó ẹ̀ tó yìn máléjì ló yẹ wọ́n á bẹ́ẹ̀ lò nílòkulò tó bá wá bẹ́ẹ̀ lò nílòkulò nìkan ti ní ó tẹ̀ wá dá kọ́ bá ti wá pa ìgbà yẹn ló máa mọ̀ pé you don't have a leader. Gani is not your leader. It's better ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ OPC tẹ́ wà lẹ́kìtì mo ọlọ́gbọ́n ní yín olóye ní think twice. Ẹjẹ́ fọ̀rọ̀ Gani lẹ̀ wọ́nàwọ́nà ni Gani gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́. Àwa ò lè gbà kó borúkọ Sunday Igboho jẹ́ we will defend that name. Torí olóore wa ni Sunday Igboho ọmọ Ọbàtálá bí kò mọ mí ní Ọbàtálá yẹn lọ́wọ́ orúkọ gidi nílẹ̀ Yorùbá. We will defend anything we have, we will use it to defend the Sunday Igboho. A máa gbé Sunday Igboho lé Gani Adam lórí náà. Àwa bẹ̀rẹ̀ sí pariwo ẹ̀ Gani Adam ó ti dẹ ní ilẹ̀ Yorùbá. A máa gbé Sunday Igboho lé lórí torí nígbà ìṣòro ẹni tá a rí ṣẹ́rí ìgbà tẹ́bí bá pààyàn ẹni bá fún yàn ló jẹ́ lèèyàn máa mọ̀. Sunday Igboho dìde tí Sunday Igboho ò bá dìde nígbà tí Fúlàní pa Yorùbá ti tán. A máa gbé Sunday Igboho lérí Gani torí nígbà tá a képe Sunday Igboho ó dá wa lóhùn. Sunday Igboho ààrẹ Báṣọ̀run, Sunday Igboho ààrẹ akọni Oòduà wà tí ò pé méjì. Bẹ́ẹ̀ ni kò lóògùn ó ní àyà ó wọgbó ti Fúlàní lọ. Bẹ́ẹ̀ ni kò lóògùn kò ní òògùn he have a record. Ẹni kí Gani wá mú rẹ́kọ̀dù títẹ̀ jáde síta tọmọ Yorùbá lè fi ṣe gbòsà. Gbogbo àwọn ará ìlú